èyí ni ìrírí ayé lábẹ́ ọ̀run nípa ojú kòkòrò owó. A ti sọ̀kan, èkejì ni mo tún fẹ́ kó o gbọ́ yìí. Ṣọ́ra nítorí ojú kòkòrò kó má bàa ṣera rẹ. Ṣọ́ra nítorí ojú kòkòrò kó má bàa ṣe ọmọ rẹ. Ṣọ́ra nítorí ojú kòkòrò kó má bàa ṣe ọ̀rẹ́ rẹ. Bàbá tó bí mi ni wọ́n sọ èyí fún mi. Wọ́n pe gbogbo àwọn ọmọ jọ. Wọ́n ní oníkálukú kó ṣọ́ra nítorí ojú kòkòrò nípa ti owó. Wọ́n ní ẹ ṣọ́ra gidigidi pé wọn kì í ṣoògùn owó níra àwọn o. Ẹni tó bá ṣoògùn owó yóò ya wèrè, kò ní í ṣiṣẹ́ fún alẹ́ ya wèrè. Mo fẹ́ kí ìwọ àti èmi ká ṣọ́ra. Ìwọ, èmi, ìránṣẹ́ Ọlọ́run tí ń wá ìwé ìṣẹ̀lẹ̀ káàkiri, ó ń wá káàkiri pé ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣògùn owó. Ẹlòmíì á lọ bá wòlíì, ń lè ṣògùn owó, àdúrà ni mò ń gbà. Ṣọ́ra. Owó, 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 owó. Ó ti kẹ́kọ̀ọ́ nípa pé ikú ọmọ ń tibẹ̀ jáde. Bàbá mi sọ fún mi pé àwọn lọ sí oko ẹ̀gàn, láti oko ọ̀dọ̀ wa tí di oko ẹ̀gàn ó tó 10 miles. Tọ̀sẹ̀ tóru wọn fi máa ń rìn gbà yẹn, kò dẹ̀ sí mọ́tò. Wọ́n á múra, wọ́n á dé Ìkòyí, wọ́n á kó ní Ìkòyí, wọ́n á dé Àpòmù, wọ́n á kó l'Àpòmù, wọ́n á dé Kírè, wọ́n á kó ní Kírè kí wọ́n tó máa lọ ságó Òwu. Àgó Òwu ní ẹ̀gàn tí bàbá wa mú oko sí ńgbà náà. Wọ́n wá lọ lọ́dún yẹn, wọ́n lọ ságó Òwu lọ ká kòkó. Abúlé tí wọ́n bá kó lábúlé, wọ́n á wá lọ sínú oko. Wọ́n tún lọ ṣe, wọ́n ní ahéré nínú oko. Èyí ni pé àgọ́ tí wọ́n kọ́ sínú oko, torí kẹsọ́jọ́júmọ́ náà wọ́n mọ̀ wá abúlé wá sùn kí iṣẹ́ wọn ó lè bá yá, kí wọ́n lè bá tètè ká kòkó wọn tán. Wọ́n dẹ̀ kó ọmọ lọ kí iṣẹ́ ó lè bá yá. Wọ́n láwọn kó ọmọ lọ. Wọ́n ní làwọn bá dẹ̀ dé bẹ́ẹ̀, ẹran ìgbẹ́ pọ̀, wọ́n á pẹ́ ẹran ìgbẹ́, wọ́n á yìnbọn, wọ́n á pẹ́ ẹran ìgbẹ́, wọ́n á dẹ̀ tàkùté, wọ́n á ṣe gbogbo ẹ̀. Iṣu tí ẹ ń gbè lọ́dún tó kọjá, oríṣiríṣi iṣu pọ̀ nínú àgọ́ yẹn, àwọn oògùn yẹn. Wọ́n náà wá rí ọkùnrin kan ní ọ̀sán ọjọ́ kan, ó ń bọ̀. Ẹni tí bá ń tìrìn àjò bọ̀ wá mọ̀, gbogbo ẹsẹ̀ rẹ̀ á bú. Ó ní àwa rí làwọn bá ní arákùnrin wá yá kó sinmi. Wọ́n lọ bá gbé àpò ẹ̀ lẹ̀, náà bá gbé àwọn ọmọ ẹ lọ bomi fún kó fọ ẹsẹ̀ rẹ̀. Lọ bá fọ ẹsẹ̀ rẹ̀, ó fọwọ́ ẹ̀, lọ bá wá jókòó nínú àgọ́. Ó ṣe jókòó nínú àgọ́ báyìí, náà bá gbé yán fún un. Wọ́n gbé yán fún un, ó jẹ yán fún lẹ́mu, ó mẹ́mu. Náà bá ní kọ́mọ kúrò lálẹ́ yìí, kó sùn, kó kára rẹ̀ ò tó, kó wẹ̀. Wọ́n ní ló bá wẹ̀, ló bá sùn. Wọ́n nígbà tí kílẹ̀ ò tó mọ́, àwọn tó ti gúnyán, àwọn tó ti gbé ọbẹ̀ fún ẹran ìgbẹ́ gbogbo ẹ̀, ó tún jẹun tán. Ló bá ní oore tó ń ṣe fún un, bàbá, oore tẹ́ ẹ ṣe fún òun, wọ́n bá ń dóko. Báwọn ṣe ń lo oko, kòkó àwọn ti ká kòkó kí wọ́n wọ̀ ni. Nígbà táwọn ìdóko ló bá bi àwọn, bàbá, ǹjẹ́ ẹni kòtò sọ́yà ń bí? Kòtò sọ́yà ńbẹ̀ wọ́n ti máa la igi nígbà yẹn, ọwọ́ wọn fi ń la igi. Tí wọ́n bá géròkò, wọ́n á gbẹ́ kòtò, wọ́n á wá gbéròkò lé lórí. Ẹnìkan wà nù kòtò, ẹnìkan wà lókè.
wọ́n mọ̀ jọ fà á bí wọ́n ṣe ń la igi nìyẹn. lẹ́wọ́n ni kòtò sóyà ó tó mẹ́ta ládùúgbò àwọn ń bì lọ́wọ́ ní káwọn jọ débẹ̀ lọ́wọ́ á mú bàbá tó bí mi wọ́n bá jọ débi kòtò sóyà yẹn lọ́wọ́ ní kí wọ́n pààkì ẹ̀ kí wọ́n clean inú ẹ̀ ní wọ́n bá clean inú ẹ̀ ní wọ́n bá clean inú ẹ̀ lọ́wọ́ ní kí wọ́n lọ gé igi ọ̀gẹ̀dẹ̀ kí wọ́n gé sínú kòtò ní wọ́n bá igi ọ̀gẹ̀dẹ̀ lọ ṣúà ní wọ́n bá ń gé ní wọ́n bá ń kó nu kòtò ní wọ́n bá ń gé ní wọ́n bá ń kó nu kòtò sóyà nígi ọ̀gẹ̀dẹ̀ bá kún bẹ̀ bám lárákùnrin táwọn ọmọ rí ló bá gbéra ló bá tú báàgì ẹ̀ ló bá gbé àdó kan jáde ló bá tú sí ara igi ọ̀gẹ̀dẹ̀ yẹn nínú kòtò sóyà ló bá tú síbẹ̀ ló bá tú síbẹ̀ ló bá tú oògùn yẹn ó ṣe tú síbẹ̀ ló bá tún dé ló bá ní kí wọ́n kó ewé kòkó lé ewé kòkó tó ní wọ́n bá ró ewé kòkó lébẹ̀ ló bá ní káwọn máa lọ ló bá dọ̀la àwọn wàá wò nígbà tílẹ̀ mọ́ ní ọjọ́ kejì ọkùnrin yẹn olóhùn fẹ́ sọdẹ fún bàbá mi nígbà tílẹ̀ mọ́ tí wọ́n tó padà débi kòkó táwọn ọmọ ń wọ kòkó ló bá mú bàbá mi ló bá mú un lọ síbi ìkíní yẹn ló bá ní kíní réèkì táwọn fi máa ń ṣe kòkó tó táwọn bá sa káwọn mọ́ fọwọ́ kan ibi kíní yẹn o káwọn kan fi réèkì sí báyìí bá mi nígbà tó ń sí báyìí kọ́rẹ́ǹsì jọun tí ẹ ya kòkó síla ó kún inú kòtò yẹn dé lẹ́gbọ̀n ó lọ pé kóun ó kì í sí ọlọ́kanlẹ̀ wọ́n làwọn gbígbé wọ́n ní kọ́rẹ́ǹsì ṣe bẹ́ẹ̀lì ó kúnnú kòtò yẹn bám wọ́n lọ pé owó rẹ̀ wọ́n lọ pé wọ́n fọ́ ọkàn o bàbá yìí tó bá fọ́ ọkàn wà kú síbi ọwọ́ ni ìgbóná apá onítọ̀hún wọ́n lọ pé kù kíní kan báyìí o bá mi ní kíni o wọ́n lọ pé ẹ̀jẹ̀ ni ó fi sí báyìí tó bá ti fẹ̀jẹ̀ sí ó di níná dáàdi wá ní bọ́ọ̀ bá jáde ní ìsìn ìṣẹ́jú kó tó pé ìṣẹ́jú mẹ́wàá àwọn tàbọ̀ mọ́ bóyá gàlà tàbí ọ̀yà kan ni àwọn dẹ̀ túré gbé wá táwọn ó du ọ̀run ẹ̀ táwọn ó tẹ ẹ̀jẹ̀ sí wọ́n ló pé rárá o pé ẹ̀jẹ̀ ènìyàn ni wọ́n fi sí ẹ̀jẹ̀ ènìyàn bá mi ló sọ pé dáa náà yẹ káwọn fọ̀bẹ gé ọwọ́ àwọn báyìí díẹ̀ báyìí káwọn ta sí wọ́n ló pé rárá o kò rí bẹ́ẹ̀ pé ẹni táwọn ọba ta sí ọmọ àkú ọmọ gbogbo ẹ̀ làwọn ọmọ amẹ́mí ẹ̀ lọ wọ́n náà pé irú ẹ̀ kò ṣeé ṣe èèwọ̀ wọ́n ló pé mi bọ́ ọmọ ló kó wá sí ẹ̀gàn yìí ta ló máa mọ tó ṣẹlẹ̀ sí wọ́n náà pé òòrò kòkó kó àwọn bó ṣe lọ ẹyọ kan lórí ní lóko ẹ̀gàn ọ̀tọ́nà mẹ́jọ táwọn gbé kòkó sí torí ọmọ làwọn fi gbé kí ló kà wọ́n pẹ̀lú wọn ni wọ́n lọ́kọ́ dáa náà o òun fẹ́ fi ṣàánú fún ọ ni ọ fẹ́ ṣàánú fún òun lódìdí ọmọ òun kí ni jẹ́ bẹ́ẹ̀ ó ní àwọn tó yẹ pé káwọn tó gbàgbọ́ àwọn ìrírí ayé àwọn tí mọ̀ nípa ohun tí wọ́n ń pè lówó wọ́n lọ pẹ́ lọ́hùn ní jẹ́ kó rí bẹ́ẹ̀ wọ́n lọ dáa náà bàbá yìí mọ̀dé bẹ́ẹ̀ o ẹ mọ̀ jẹ́ ọmọ kankan ó débẹ̀ títí ọjọ́ méje o ẹ ń bá fọwọ́ kàn ìgbóná ní ọ̀pá o wọ́n lọ pé ya wọ́n lọ́jọ́ yẹn làwọn bí ẹ ṣe wọ kòkó tán àwọn ò gbé kòkó nínú igbó àwọn gbé lọ abúlé àgọ́ òwú tán ń gbé ńbẹ̀ làwọn ti lọ rèé àwọn ti lọ ṣe bí ẹ ṣe mọ́ bọ̀ tí wọ́n ó ṣe gbogbo ẹ̀ ńbẹ̀ làwọn ti lọ sá àwọn òdù onú oko mọ́ títí táwọn fi kú ológo oko ẹ̀gàn àwọn òde bí oko yẹn wọ́n nígbà tí ó di ọdún kejì náà débẹ̀ àwọn kan bá gbogbo ẹ̀ pẹ̀lú nǹkan kíní ọ̀gẹ̀dẹ̀ tó ti rọ̀ tó ti bàjẹ́
torí náà ẹ̀yin ènìyàn mi, bàbá wa sọ fún mi pé kí n ṣọ́ra nítorí ojú kòkòrò, kí n ṣọ́ra nípa owó ló ń kálukú ń lé káàkiri báyìí. Mọ́ ṣoògùn owó, mọ́ wòwó káàkiri. Tó o bá ṣoògùn owó, tó o bá lówó, bó o bá ṣoògùn owó wà ní. Òótọ́ ni mo sọ fún ọ lónìí. Fara ẹ balẹ̀, nítorí Ọlọ́run ó ṣe fún ọ, yóò ṣe fún ọ. Èyí ni apá kejì, ojú kòkòrò nípa owó. Gbogbo ayé ń wówó káàkiri, ìwọ ṣọ́ra tiẹ̀ torí ọmọ rẹ, ṣọ́ra tiẹ̀ torí ọ̀rẹ́ rẹ, ṣọ́ra tiẹ̀ torí ìyàwó rẹ. Kò sí ogun owó tó ṣe tí wọn ní kó mú kankan wá. Má torí owó gbẹ̀mí ọmọ ẹnìkejì. Ṣọ́ra, ṣọ́ra kẹ́mi rẹ̀ ó lè gùn. Ṣọ́ra torí ọjọ́ ọ̀la. Ṣọ́ra torí ibùgbé ayérayé. Agbára táfi kóra wa ní ìjánu, táfi dúró ti Ọlọ́run wa, táfi wojú Ọlọ́run wa, títò fi ṣe ń tó yẹ kó ṣe fún wa. Olúwa yóò fi fún wọ àti fún èmi o. Àmín.